Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ikú akúbójú ọjọ́ ṣeré, mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ. Ṣé ó yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run? Ayé ọpẹ́ àmọ́ yọ fún wa lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Ó láyé ọpẹ́ ló máa fi máa yọ fún wa. Èwo ni mo ní kájọ gbé yẹ̀wò ní ọjọ́ títí òní? Ayé mà níkà o. Ayé mà níkà o. Ayé mà níkà o. Ṣé rí pé mẹ́ta ni mo pè é? Tó bá níkà tí ò bá níkà gan ni a fi jí ìròyìn táfojúbà. Afẹ́ni tó bá débẹ̀ òun ló lè ròyìn. Èyí tá a rí yìí náà òun la lè ròyìn. Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Báwo ló ṣe dà bẹ́ẹ̀? Torí wípé kí ni àìnítẹ́lọ́rùn, ojú kòkòrò, àfẹ́mí kó ṣáà jẹ́ mi ni mo ní gbogbo Ìbàdàn, kó jẹ́ mi ni mo ní gbogbo Lagos State, kó jẹ́ mi ni mo ní airport. Òun ni ìran dúdú, òun ni èrò wa ní 80%. Why? Òyìnbó ló máa sọ wípé owó tó òun nìyí, wọ́n fẹ́ fún òun ní nǹkan á ní òun wà okay. Kí ló dé ṣe bó no òun wà okay because òun ní pé dúdú tó lè ṣerú ẹ̀ bọ́ta. Mú mẹ́wàá sílẹ̀, mẹ́wàá mú sílẹ̀, tipátipá ló máa fi rí mẹ́ta yọ kúrò nínú ẹ̀. Torí wípé bí ìgbà tó jẹ́ wípé 80 nínú wa náà bí ebi, bí ìyà, bí ìṣẹ́ náà fi tọ́ wọn dàgbà. Irú wọn ni Yorùbá máa ń pè ní ọmọ ojú ọ̀rọ̀ ọlárí. Ìkan tó bá kò expect ẹ pé òun máa lọ kó ọlá, tó bá wá kò bá ó máa ṣe pátápátá, ó máa ṣe ó máa. Òun leléyìí tá fẹ́ gbé wá yìí. Ṣé ti gbọ́ tàbí ẹ ti gbọ́ pé kí ni pé kábíyèsí tó lóun ọba aládé, kábíyèsí tó sọ wípé òun ọba aládé, ó dẹ̀ lọ ń wo odindi ìlú ní ìlú tó jọba lé lórí without notice, kó tó fún wọn nínú tán wọn láwọn ń gbọ́ fìrìfìrì ẹni. Ẹ máa wá gbọ́, ẹ̀yin tẹ́ ti wò tàbí ẹ̀yin tẹ́ ti wò níbi tán ti ń ṣe kéré, ẹ kó ẹrù yín o, àti dé o, àwa wó ilé o. Ilé tán máa wó ń bẹ̀ yẹn. Kò lè dáa fún Nàìjíríà. Èpè kọ́ Ọlọ́run. Èpè kọ́. Àfìgbà tán bá pín, tán bá yọ àdá, ọ̀bẹ, ṣọ́bìrì, kó ní kálukú há tiẹ̀ sọ́wọ́, òun ló máa tó da. Kò lè rọ́gbọ́n ní èpè kọ́. Nàìjíríà ni mo sọ o. Orúkọ tó ń pè ní Nàìjíríà ni. Òun ni mo sọ o. Àwọn kan ní ẹ má ṣe pé. Àwọn tó láwọn èèyàn Ọlọ́run gan hàn ríṣẹ́ rere jẹ́ gan. Nínú fídíò tí mo kọ́kọ́ ṣe lọ, bí pọ́n ní ilé máa jó, bí pọ́n lómi máa gbé wọn lọ, bí pọ́n ní àrá máa sán, bí pọ́n ní kìnnìkan, ó ní iṣẹ́ tó ń rí jẹ́. Táwa kan wọ́n sọ pé kà ní kò lè dáa fún orúkọ tó ń pe Nàìjíríà yẹn gan tẹ̀. Èpè kọ́ ni àṣepè. Àṣẹ èpè. Bọ́n ní tí àgbàlagbà bá tó bá wogi tàbí tó bá wo gbájú báyìí, ó mọ bí tí igi máa wó sí ṣálọ́rọ̀ kan. Ó mọ bí tí igi yẹn, ó mọ bí tó máa wó sí. Kó tó di pé à ń ju èpè. Kò lè dá ni. Tó bá dá ó máa kọ́ everybody. Bó kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́. Ó fojoojúmọ́ bí obìnrin ní ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Tàbá wà lọ, tàbá wà bọ̀. Tó bá fà lọ, tó bá fà bọ̀. Compensate èèyàn. Compensate àwọn tó wà ń bẹ̀. Who does that? Kí ló ń ṣe wá gangan l'Áfríkà? Ìgbà tó jẹ́ pé àwọn Tinubu gan tán ṣèjọba gan, ojú wa kòrókòró báyìí ni. See me and see you. Gbogbo lọ́yà wọ́n dé kóòtù gan lọ́ntún. Adájọ́ gan ọ̀run ni. Àwọn èèyàn tiẹ̀ náà wà tàlàtì. Gbogbo àwọn tó kù wọn lọ́ntún bẹ́ẹ̀ ni.
eléyìí tó wá gbé ẹjọ́ odindi ìlú lọ sí court tó dẹ̀ tíjọba tó ti mọ̀yàn tó ti ń gba contract tí wọ́n bá fi gbogbo àwọn eléyìí sílẹ̀ bẹ́yìn wọ́n tiẹ̀ máa fi lẹ̀ ni Yorùbá nation nìkan ló lè ṣe àwa nìkan la lè padà pé ìrọ̀rùn wá sí ilé ayé àwọn èèyàn wa torí eku ake bí eku ẹyẹ ake bí ẹyẹ ọmọ èèyàn fọhùn bí ènìyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pera wọn lọ́ba yẹn gan torí ẹ̀ gan náà ṣe lè darapọ̀ mọ́ ọgbẹ́lẹ̀ èyí tí ọmọ Yíbò ṣe òun là ń sọ ọmọ àtọ̀runrìnwá éka ilẹ̀ tó gbà ní ọ̀nà sáìdì Ìbàdàn express road lórí tabakọjá orí bridge máa lọ sọ́nà rìdíìmù yìí ẹ má jẹ́ kí n exaggerate kò ń ṣe 20 acres kò ń ṣe 20 acres gbogbo àwọn tó ń dẹ̀ nílẹ̀ ń bẹ àwọn náà fara gba àwọn náà jẹ ìyàbẹ̀ gẹ́gẹ́ bó ṣe jẹ́ pẹ̀lú nǹkan tí àwọn eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kí la fẹ́ sọ ń sì ṣàwọn sọ pé ẹ dìde o àwọn wo ló fẹ́ dìde àwọn wo ládájọ́ wọn ti rí adájọ́ tán àwọn mẹ̀kúnnù lélẹ́yìí àwọn tó ń nífọ̀n tó ń lè kánná gan tó ń ṣe nàka sí gan pàápàá gan wọ́n ṣe àṣegbé ẹ̀ wọ́n wọlé wọn láwògbé láì má sí gbà má bínú irú àwọn ìyá aláta eléyìí tó ń sanwó pension fún tó lọ ru ata tó lọ ru gbogbo ẹ̀ tó wá tú wá ní káṣírí òun má bàa tú kóun rí bí fi orí sí ní ọjọ́ alẹ́ òun kò yọjú yàrá 6 lọ ẹ tún mú gbogbo ẹ̀ dá owó lójú ayé wọn ìmíì nínú wọn ti sá fẹ́ bí wípé mo sá fún ẹ tó ibi tí mo wà ṣàjẹ́ ọ̀rá forí mi pamọ́ síbẹ̀ ẹ̀rìn wọn tí ó eléyìí máa pọ̀ ẹ̀rìn wọn tí ó ta ló fẹ́ gbẹ́jọ́ lọ bá ta làwọn ìyá aláta yìí fẹ́ gbẹ́jọ́ lọ bá ta ló fẹ́ gbà wọ́n ta ló fẹ́ nu omijé wọn ju gbogbo ẹ̀ lọ àyàfi tí ọba yìí máa gbé fọ́tò ẹ̀ náà máa gbé síbẹ̀ tó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo òun ló ní nǹkan yẹn tó wá compensate àwọn pípù yẹn tí ò bá jẹ́ bẹ́ẹ̀ bí tí ẹ máa ṣe rí máa gbé wá fún yín kò sí bó ṣe lè hùn kó jẹ́ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ tó bá yẹ pé ó fọwọ́ lágbá wọn lójú ni kó máa wẹ̀ nínú kófì kankan máa wẹ̀ kó máa wẹ̀ nínú omi kó jẹ́ pé ti wà nínú àwọn tán lọ ti forí èèyàn tán ti lọ fi mu ẹ̀jẹ̀ dín Ọlọ́run á wo ẹ̀dá gbogbo àwọn tó rìn ní òhò yìí ìpadàbọ̀ Abidjan tiẹ̀ báyìí tí ẹ máa wọ́ sí ju àwọn pípọ̀ yìí lọ àyàfi tó bá compensate wọn bó tó bá jẹ́ wípé ẹ lọ lo agbára ẹ lọ lo ẹsẹ̀ ẹ lọ lo ipò kò ń ṣẹ̀yìn rẹ̀ Ọlọ́run rèé nìkan ẹ̀yin rèé gbogbo ayé rèé ájà yín ájà àwọn ọmọ yín ájà yín ájà àwọn ọmọ yín bíi kó ṣáà jẹ́ wípé gbogbo everything a mà dájú àwa dúdú mà dájú àwa dúdú àdájú àdẹ nítẹ́ lọ́rùn bí ìgbà kó jẹ́ képe gbogbo ilé ayé kó jẹ́ tiwa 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 ni. Now ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ẹ jẹ́ kí n dákẹ́ fúngbà díẹ̀ nù ká fi wo àwọn fídíòs yẹn because ó máa tó bí 2-3 tí màá gbé wa ètí máa gbé wa last nsìn òun ló máa wá jẹ́ wípé bí ìgbẹ̀yìn wọn bó ṣe máa rí òun náà lélẹ̀ àwọn tán ṣerú ẹ̀ lánàá gbígbẹ̀yìn wọn ṣe rí bí tàn wọn ṣe rí máa gbé wá fún yín ẹ máa bá mi ká lọ pẹ̀lú eléyìí God bless you ẹ má gbàgbé láti fi comment yín sílẹ̀ ẹ má gbàgbé láti bá wa tẹ like ẹ dẹ̀ má gbàgbé láti bá wa share ètò God bless you ẹ máa bá mi ká lọ. Ẹ̀kẹ́rù jáde àtàbílẹ̀ ẹ̀kọ́rùn ọ̀nbá ìṣẹ́lẹ̀ ọkùnrin lóbìnrin lọ́mọdé lọ́jọ́ ẹ̀kẹ́rù
jáde o. Ẹlẹ́yìn ìgbà tí kò nílé nǹkan lè fi yá tì. This is what happened. Nígbà kan ó ní ilẹ̀ kan tí wọ́n ń jà sí ní community yẹn. There are two brothers, maybe ẹ̀gbọ́n tàbúrò ṣá tó ń jà sí a plot of land, maybe a plot or two, so tó ń jà sílẹ̀ yẹn. So ó dà pé àwọn yẹn wá gbéra wọn lọ sílé ẹjọ́. So bóyá nítorí kéèsì yẹn ó ti wá ń pẹ́ jù, so wọ́n ti wá kóra wọn lọ sọ́dọ̀ ọba làǹbẹ̀ yìí. So ìgbà tọ́ba yìí wá, mi mọ̀ bí ọba yìí ṣe wọlé sí wọn lára. So yẹn ṣáà get judgement case wọn. Gbogbo ìgbà yẹn máa yẹn ti travel out, kò lọ close case yẹn ní court. So báwọn ọba yìí ṣe lọ jẹ́ counter defence kìíní yẹn nìyẹn. Ó dà pé wọ́n wá gba judgement lórí two plots yẹn. So from there àkọ́rí pé wọ́n láwọn wọ́n gba judgement lórí gbogbo like two community now. Ìgbàjọ àná Ọlábọ̀dé akọ̀gbọ́ kan náà gba judgement lórí gbogbo ẹni. Meanwhile Ọlátòkun ni gbogbo àwọn tí wọ́n náà gba judgement lórí ẹ̀. So wọ́n tún wá lọ include Ọlábọ̀dé yẹn mọ́. So Ọlábọ̀dé tó ń include mọ́ ẹ̀ nísìn is not the kò sí nínú judgement tó ń gbà, and wọ́n dẹ̀ include ẹ̀ mọ́ nípa àwọn ti gba judgement lórí gbogbo ilẹ̀ yẹn. Ní November 22 ni wọ́n wá take possession ní gbogbo àdúgbò yẹn. So wọ́n wá ní 6 a.m. ní ìdájí, wọ́n dẹ̀ wá wọlé ní December 7 without notice, without anything. Everybody in the community were homeless now as I'm talking to you. À ń sùn kiri ni. Everybody kàn forí há síbi kan káàkiri ni. Ibi tí mo wà mi wà convenient, but I don't have choice. Wọ́n wọlé bàbá mi, wọ́n wọlé àbúrò dádì mi, wọ́n wó gbogbo ilé tó wà community tó jẹ́ pé èèyàn ò lè sùn bẹ̀. Ìgbà tá kọ́kọ́ rí possession take yẹn, wọ́n kọ̀wé lọ sọ́dọ̀ ọba yẹn pé nǹkan kan going on níbí báyìí o, nígbà àwọn ọmọ onílẹ̀ tán wá o. Ó dẹ̀ fọwọ́ sọ̀yà fún wọn pé òun lòun rán wọn. So this king, meanwhile ọba yìí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó máa ń jagun gbalẹ̀ kiri before kó tó dádé yìí ni. So nǹkan tó tún ń ṣe nìyẹn báyìí nísìn. Like two community nísìn ó ti demolish àwọn ilé, ó bà nǹkan jẹ́, ó dẹ̀ tún lérí pé òun sì máa wá fi katakata wó bẹ̀. Ó sì ń lérí báyìí pé òun sì máa fi katakata wó bẹ̀. Ó dẹ̀ máa everyday làwọn boys ẹ̀ lọ intimidate àwọn èèyàn, harass àwọn èèyàn nínú àdúgbò. Ẹ máa wà nílé àwọn boys yẹn kọ́ lè já wọlé, wọ́n á sọ pé lè bàbá àwọn ni. Wọ́n tó bá sọ̀rọ̀ wọ́n á gbá etí ẹ̀, if you do video wọ́n á gbá fóònù wọ́n á fọ́ mọ́lẹ̀. Harassment yẹn ti pọ̀ jù, ó pọ̀ jù, I swear. And wọ́n dẹ̀ ti get in pé ní community yẹn wọn ò lẹ́ni tó lè help wọn. So wọ́n ti ṣe findings wọn. Wọ́n ti rí pé àwọn ìyá àgbàlagbà ló kún àdúgbò yẹn. So wọ́n ti mọ̀ pé kò sẹ́ni tó lè jà fún wọn. That's what is going on here. So wọ́n wá fẹ́ pa àwọn ìyá yẹn sára sínú ilé. Most àwọn ìyá yẹn ló wà lọ́sítù nísìn. Most àwọn bàbá àgbàlagbà yẹn ló wà lọ́sítù nísìn. There's a lot of video, a lot of picture that I can send to you and you will see it. Government cannot do anything for them. They are the government. They are the government. There is one other person. Ní àgbàdo yẹn náà. Mo ti gbàgbé orúkọ yẹn o, mo sì máa rántí. He is a retired CP. Ó dàbí pé ṣé CP àbí IG tí ẹ̀kọ́ ní AIG also. Ó dàbí pé he is a retired AIG. Òun ló tún máa ń tàkùbọ̀ dáadáa gan-an nígbà yẹn ní àgbàdo. Òun ló máa ń tàkùbọ̀ dáadáa gan-an nígbà yẹn lágbàdo. So those people, they are the government. They are the government. So there is nothing government can do to them. Nothing.
Government cannot do anything to them than to get someone. Gba 40 million. Ṣé àwọn ọ̀ràn ẹ̀ ṣiṣẹ́ 40 million ni? Ẹ wò bọ́n ṣe mú gbogbo ilé, bọ́n ṣe gbogbo òlú, tán sọ gbogbo èèyàn di homeless people. Ó dà mà. Mo kí wa lẹ́ẹ̀kan sí pákó bójú ọjọ́ ṣeré mo rò pé gbogbo wa pátápátá láti rí àwọn fídíòs tá a gbé wá yìí. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀dá ẹgbẹ́ wa, Ọlọ́run ò ní jẹ́ kó rìn wá wò ó, àṣírí wa ò ní tú ọ. Ó dàbí àwọn tí tó bá yìí wà lórí ilẹ̀ tó ṣe mí tẹ̀mí ẹ̀ ń lọ sókè tó ń lọlẹ̀, wọ́n fẹ́yàn kan ṣe yẹ̀yẹ́ ẹ̀. Tẹni tó dé la rí àmọ́ tẹni tó ń bọ̀, dídí aburú ò ní ṣẹlẹ̀ sí wa, wọn ò ní fi wá pàtàn aburú. Àwọn kan wà lórí ayélujára ń sìn, àwọn tó ń ya aṣọ lára wọn pẹ̀lú bọ́n tún ṣe fi wọ́n sí prison tí òun ṣe pé wọ́n fi wọ́n sílẹ̀ o, tó ń fi ẹnu gbé wọn wálẹ̀. Wọ́n wà lórí TikTok, lórí ayélujára 24/7, wọ́n fi ẹnu ya aṣọ lára Oríyọmí Hamzat àti Naomi. Tẹni tó dé la rí àmọ́ tẹni tó ń bọ̀. Ìwòyí last month November 1st of November, Naomi ò mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sóhun. Oríyọmí tán bá sọ fún wa ní kó nítọ̀ òun yẹ kó lọ tutù ẹ̀ sọ̀nù nǹkan tóun ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Aburú ò ní kan èmi àti yín. Àwọn tán rìn wọ́n sí òhò yìí, ìwòyí last year ọmọ ìpọ́n lè wá lọ́sọ̀kan òrukàn kán wá wọlé mọ́ àwọn lórí, tàbí ẹ̀rọ àwọn tán ní kéré o, ẹ máa kó ẹrù yín o, àwọn boys àdúgbò lọ́nà wá. Èyí pọ̀, Ọlọ́run ò ní rìn wá sí o, àwa náà ní fọwọ́ ara wa rìn wá sí o, ọmọ aráyé ò ní rìn èmi àti yín sí o. Ó mà ṣe o. Ẹ jẹ́ ká sáré lọ wo ti ìgbẹ̀yìn irú wọn, irú ìtàn tán máa ń pa lẹ́yìn irú àwọn ọba yìí, àwọn tán wà nípò, àwọn tán fi ọwọ́ agbára tán fi ń gbá mẹ̀kúnnù lójú, tán gbá wọn bí ẹni gbá bọ̀. Let's go there. This is Mobutu Sese Seko, the former president of Zaire, now DRC, Democratic Republic of Congo. Here in the video, you see him walking around his yard of one of his multi-million-dollar mansions that he left behind. Here he's walking around, showing off his wealth. He had giraffes and lions and zebras roaming around his yard. If you know the movie Coming to America, it is based on the true life of Mobutu Sese Seko. This is the man behind the assassination of Patrice Lumumba, the Pan-African leader who came to power and only wanted the best for his people. But Mobutu, backed by the CIA, overthrew Patrice Lumumba's government in a very sad way. His own people were turned against him. They unalived him like an animal. When Mobutu Sese Seko took over power in 1965, he was a ruthless dictator. He unalived thousands of people. He did not care whether his people were so poor and had nothing to eat. He amassed so much wealth. He had mansions all over the world. He had 20 wives and countless girlfriends. The same CIA kept Mobutu Sese Seko firmly in power
They helped him assassinate so many of his opponents. After he died, he left hundreds of millions in Europe. And Europe is still refusing to let that money go back to the DRC to this day. Mobutu Sese Seko. Now, what happened after his death? Look at his house now. It's ruins. Ruins. It's all ruins. Looks like they discovered the Roman Empire. It's all gone. This is the sad reality that we are facing here in Africa. Our leaders enriching themselves to the point where they are richer than Bill Gates. But their countries are so poor. And they don't even think that they are not going to the grave with this money. So many times this story is told across Africa. You hear of Frederick Chiluba of Zambia. Same story. Daniel Arap Moi of Kenya. Same story. Sania Abacha of Nigeria. Same story. Everywhere you go in Africa, leaders who got so rich, they are gone and they leave everything behind in ruins. And they are gone. It is so sad because leaders in Europe, they always do things for the generations that are coming. The laws that they pass, the policies that they put in place, they are all about the generations that are coming in the future in Europe. If you look at the election in the United States, it's about issues like abortion. They want to leave women in the future generations that are coming to do what? To decide what they want to do with their bodies. Long after they are gone. But African leaders, it's a different story. They leave draconian laws that punish their own people long after they are gone. And it doesn't matter what age they are. They could be 96 years old and still pass laws that say they should stay in power until they die. That's the legacy that African leaders leave behind. And ruins of mansions that they built, some never even lived in. Now, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo rò pé gbogbo wa la ṣì ń sọ̀rọ̀ wípé ẹ bá wa fi kọ́mẹ̀ntì ń sílẹ̀ lórí èyí tí mo play tán yìí. Ojú wo lẹ fi wò ó? Báwo lẹ ṣe rí sí? Ká tó wá bọ́ sí abala kejì. Abala kejì ni wípé a dúpẹ́ lọ́wọ́ onílé, a dúpẹ́ lọ́wọ́ àlejò tán dìde, tá dẹ̀ ṣe ń dìde lọ, tá ṣe ń sọ̀rọ̀ náà sókè wípé ilé wa ọ̀nà wa ò gbọdọ̀ dojúrú, ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ àwọn àáfà tán dìde, tán sọ wípé nǹkan tán gbé wá yẹn pàgà kó padà síbi tó ti ń bọ̀ àwọn àáfà. Torí wípé kí ni ẹ gbọ́ nǹkan tí àwọn àáfà ńlá gan tán sọ lórí ibi tán ti ń lo ṣẹ̀ríà. A tún máa wá gbé àáfà tó ń ṣépè, màá gbóhùn náà wá. Ẹni tẹ́ mọ̀ bí ẹni mọ owó ni, ẹ̀yin kan lè ti rí, àwọn kan lè má ti rí. Àáfà tó ń ṣépè màá gbé wá. Màá tún wá gbé àwọn àáfà tán dìde wípé tẹ́ bá àwa fúnra wa la máa dìde bá yín jà. Kò tí ẹ̀ ń ṣerú àwa yìí, àwa free thinkers. No, àwa nìkan kọ́. Àtàwa oníṣẹ̀ṣe, eléégún, olóró, oníkristẹni, onímùsùlùmí, gbogbo ẹni tí ò ṣe nǹkan kan rárá. Atheist gan, ó máa dìde jàjà yìí wípé fáínà lélẹ́yìí. Àwọn ìran wa wọ́n ja ìjà yẹn ni. Ó lóye ọdún tán ní Ìjẹ̀bú fi bá Ìbàdàn jà. Ó lóye ìgbà tí Ìbàdàn tó fi bá ìlú kan jà. Ó lóye kinní kan tí kinní kan fi ṣe kinní kan. Ká ẹ̀ṣẹ̀ tó wá sọ wípé ibi tán ti wá fi omi kó wa lómi ọbẹ̀ jẹ́. Àní kí ni èrè, kí ni èrè, kí ni èrè, kí ni èrè? Èrè là ń wá, èrè là ń sọ. Òyìnbó ò lóòṣà, òyìnbó ò léégún, òyìnbó ò ní mùsùlùmí, òyìnbó ò ní kírísítẹ́nì tó ń gbàdúrà fún, òyìnbó ò lẹ́ni tó ń wo fíṣàn fún wípé tó bá máa di 2025 nǹkan báyìí lè máa ṣe ọpọlọ owó náà ní àbọ̀ gbogbo àdúrà wa dà, àbọ̀ Jerusalem dà, àbọ̀ Saudi Arabia dà, àbọ̀ Umura dà. Wọ́n ní amúkùn ẹrù ẹwọ, olókè lẹ́ ń wò ní ẹ̀wò sàlẹ̀.
ìgbà tán bá ní kinní kan ó ṣe kinní kan kádàrá ẹ̀ ní kò ń ṣe múra tàbí àjì tó ń lọ tó ò bá lọ gan àsìkò Ọlọ́run àsìkò ẹlẹ́dàá ó máa ṣí fún ẹ. àìmọye tó wà ní Saudi gan tí ò lọ sí àjì tí ò lọ sí múra ó dẹ̀ ń lórí ìṣeréṣe torí pé ibi tó rò gbàgbọ́ ẹ ibi tó rò pin dé nìyẹn. àwọn ilé ìkọ́ afẹ́ wa gbé bọ̀ á dúpẹ́ o ẹ jẹ́ kí n gbé wọn wá kí n má bàa sọ̀rọ̀ púpọ̀ jù ẹ jẹ́ n gbá àwọn àfà gbogbo nǹkan táwọn àfà sọ ẹ jẹ́ kí mi dákẹ́ àtàfà tó ní àwọn máa dìde àwọn máa jà àtàfà tó jẹ́ pé ó tiẹ̀ ti ń jà ó ti ń fohùn ńlá ránṣẹ́ sí wọn àtàfà tó ṣépè àti àáfà tó wá júwe wípé láwọn báyìí nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ nǹkan báyìí máa ní mo sọ fún yín pé ìwọ̀n ọdún kan lè ní tó rán sọ pé àwọn postpone ẹ̀yìn tán bá rí wípé ilẹ̀ ti fẹ́ sí díẹ̀ torí ẹ̀ ìyá mi bá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi tẹ́ bá rí ẹ má jẹ́ kó sú wa pé orí ẹ̀ la ṣì wà orí ẹ̀ la ṣì wà kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ èèwọ̀ ni kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ 2024 ìgbà tá ẹ̀ tí ìgbésẹ̀rẹ̀ àdì gangan kí ni èrè kí ni gain ṣé ẹyẹ ké bí ẹyẹ eku ké bí eku ọmọ èèyàn fọhùn bí ènìyàn ẹsẹ̀ lọ tí wàá fẹ́ wá gbé nǹkan kan wá ẹ ṣàfẹ́ mókun ìjọba mókun sọ́rùn àwọn èèyàn ẹ̀yin náà mókun sọ́rùn àwọn èèyàn kí ló dé kí la ṣe fún yín ilé ò gbà ọ̀nà ò gbà lè fẹ́ jẹ́ kó rí for everybody tí Yorùbá nation bá ti wáyé oníkálukú máa ní freedom fẹ́ tiẹ̀ ní tí kan ò gbọ́dọ̀ nìkan lọ́wọ́ tó bá wùn ẹ́ kó gbómi kalẹ̀ lẹ́nu ọ̀nà ẹ̀ téèyàn kankan ò gbọ́dọ̀ sọ wípé báwo ló ṣe jẹ́ àwọn olùbí tá a wà yìí nǹkan táwọn náà gbà láyé nìyẹn eku dẹ̀ ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ wọ́n ṣoríire wọ́n lálùbá kó jẹ́ gan kó tiẹ̀ wá já wa lólè láfíríkà gan wọ́n lálùbáríkà jù wá lọ a sì ń wò wọ́n níwájú báyìí báwo ni tiwa yìí jẹ́ àwa agbẹ́sìn rò àwa aborí má bò wá àwa lọ ṣọ́ọ̀ṣì má níwà gidi lọ́wọ́ inú ṣọ́ọ̀ṣì náà máa ti jà pásítọ̀ máa kówó jẹ pásítọ̀ máa bá gbogbo ọmọ ìjọ sùn ọmọ ìjọ máa bá ọmọ ìjọ sùn ibẹ̀ náà máa ti jalè ẹ wo gbogbo ara tẹ́ ń fẹ́ sí dá ẹgbà wá ẹ tún ní ṣẹ̀ríà ló kàn ṣẹ̀ríà ló kàn ṣẹ̀ríà lélẹ́yìí okùn ṣe ṣẹ̀ríà wọ́n fẹ́ wá dá ṣẹ̀ríà tó kù nígbà ayé tiwọn káwọn náà tún ní rẹ́kọ̀dù sílẹ̀ wípé àwọn ìgbà táwọn òyìnbó àwọn aláwọ̀ funfun àwọn Saudi àwọn gbogbo wọn tán wá kó wa lẹ́rú àwọn ará wa náà tún kó wa lẹ́rú náà igbó lẹ máa wọ igbó rere ni tẹpẹtẹpẹ dẹ ló kàn báyìí náà ìyá mi bá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ẹ jẹ́ sáré gbọ́ èmi máa wò báyìí ni mi sọ gbọ́ nǹkan tí mo fẹ́ mi ní sọ̀rọ̀ tán bọ́ ẹ jẹ́ kájọ mójú ajé kò ní sọ ẹ jẹ́ àjọ gbọ́ gbogbo nǹkan tó ń sọ àti àáfà oníbẹ̀lẹ́nu àáfà oníbẹ̀lẹ́nu náà wà ń bẹ̀ náà ẹ máa bá mi ká lọ. According to the cleric from the north, that the southwestern people or the Yoruba people don't know how to practice the full tenets of Islam. And as such, the cleric from the north will be coming down to the west to educate them what Islam is all about. Following this development is the implementation of Sharia law in Oyo State, where you hail from. You'll be complaining of most recent the activities of the Fulani herders ravaging some parts of Oyo State or communities. So what would be the outcome of this Sharia implementation and full adoption of Islamic laws in Oyo State and the entire southwestern region? It will be resisted. By who? This will be resisted by well-meaning Oyo indigents like myself. This is a voice of rejection coming from me. I am from Oshaki State in Oyo State. And I agree that in my state, we have, especially from my own local government, we have more Muslims than Christians. However, we reject it. Because if this law ever gets passed, by extension, it will sweep into my land. It will sweep into my local government. It will come and erode my culture. When I go home, I want to be happy to see and, of course, pay homage to the masquerades of my family. I do not give a damn about a foreign religion. Let me tell you, this is another agenda of this caliphate, all the way from Sultan
to spread their tentacles. Don't forget what they did to Afonja. It was the same Sultan that advised Alimi that you guys have the larger population now in Ilorin. Therefore, you cannot allow or you cannot be subjugated to a pagan worshipper. Go there and topple him. In Oyo today, we have equal numbers of Muslims, Christians, and about 30% of idol worshippers. If this ever gets passed, those idol worshippers are long gone. If I tell you a story, in my language, they say it's Shaki Ogworoki Agbede Orobaba. Omoleweyo. Asabari. Let me tell you, Asabari is a deity in my homeland. And there is a mountain. That mountain is a fortified mountain that whenever we have a war, that is where we take our enemies to, and they don't come out alive. These are the beautiful heritage. When the Fulanis came from the Caliphate in the 19th century, after they conquered Afonja, they came into the northern part of Oyo State. When they got to those parts, they were dealt with because they met powers that be wizardry. This place I am telling you, Asabari, all the women there are witches. It is enough for go and go pull it. They don't hide it. All of them are witches. The governor does not go there and go and play. He can't go there. You want to spread Islam. Who is Islam? Who will justify that Islam is the religion of God? Every heritage, every culture has a supreme being that they pay homage to. If I take you to India, we have the Buddhists. If you go to what we call Chinese, they have their own. There's Hinduism, there's Buddhism. If you go to the Igbo land, there's what we call Okike Abiyama, or whatever they say they are from. Chukwokike Abiyama. Chukwokike Abiyama. Almighty, the Supreme. So they have their own story backing it up. If you go to Israel, they have their own stories. Right? And these are all stories. Nobody can give a total description of what God looks like. And nobody can come out to justify that God exists. But everybody has a faith to be held on to that he exists. And therefore, everybody should have that latitude. Should have that platform that if now these three I see as my supreme being, provided I don't come to your doorstep and disturb you, so be it. We know how these Muslims are. They are domineering. They are expansionists. This is not uncommon. This is coming all the way from Saudi to the Sultan and now to the West. There are so many rumors out there that these guys are financed by the Saudi Arabian Caliphate. That they are giving money to establish all these religious institutions so that they can have a larger brood of Muslims. This is their own system of evangelism. And they don't go in peace. They go. Wípé àwọn Mùsùlùmí kan náà fẹ́ ṣe Kẹsẹ̀ríà council ẹ wá lẹ́ẹ̀ gbọ́dọ̀ gbọ́ pọ̀ kí àdáyà yìí là. Ẹ̀yin brothers ẹ sọ pé orí yìí ti burú ẹ máa lọ sílé ògbó látà ayé àti bí ẹ bá ti ń bọ òrìṣà yín tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín bẹ̀ ọ̀rọ̀ agboolé yín lẹ̀ sọ tẹ́ ẹ bá jáde wá bá wa á nà yín ó yìí ti burú lọ́rùn yín. Àwa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ wa sábà fẹ́ lo Ṣẹ̀ríà lọ lórí a fẹ́ lo Ṣẹ̀ríà yìí ti ń bẹ nínú òfin Nàìjíríà káàjọ kan níjọ́ tá a sọ pé àfẹ́jọ máa gbé kẹ́ẹ̀sì lọ́rọ̀ ìmọ̀ dáadáa wípé kódà tí Yorùbá bá ya Ṣẹ̀ríà tẹ wúrun àbẹ̀rẹ̀ wọ́n náà ṣe ti ẹni náà ní customary court òfin tí ògùnlága ilá gbé kalẹ̀ àti ìfúláàlú ẹni máa lò bẹ́ẹ̀ lórí ìlú ògùn ẹ̀yin brothers ní Ọ̀yọ́ state tí wọ́n bá ti mú ọjọ́ míì tí wọ́n lọ́ọ̀jì Muslim Ṣẹ̀ríà council lọ́bẹ̀ lọ́ọ̀jì tí wọ́n bá ti mú ẹ̀yẹ mú ti yín ẹ lọ́ọ̀rì lọ́ọ̀jì ẹ sọ fọ́lọ́pàá
ẹ sọ fún àwọn lọ́yà ká draft lẹ́tà ká ẹ ọlọ́pàá sí ẹ pé wà lọ́yà ẹ bá wá wá ń bá ọlọ́pàá ọ̀bàlẹ̀ gbàmú ẹ̀yẹ bá mú ẹ lọ mú ọjọ́ mi tó wà pa dáadáa kẹ lọ lọ́ọ̀tì ẹ sì máa retí lọ́sùn Sharia Council Ọ̀ṣun State Sharia Council àbáwọn ọlọ́yọ̀ ṣe wíwò tí a náà ọ̀ ń bọ̀ ẹ̀dá gbogbo ọ̀dọ̀ pàṣíwá wọ́n náà lọ́ọ̀ jẹ́ kéde tí ẹ̀dá pé èṣù láàlú àtòkù látàáyé ẹ̀kọ́ ṣúṣàn àwọn náà bẹ́ẹ̀ lọ́ọ̀ lọ́ọ̀ jẹ́ lọ́wọ́ lò. Fún gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì látẹnu bàbá wa kan gbòógì nínú ẹrú Fúlàní àtẹrú Saudi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn Mudir Markaz. Afghanistan ìlú mùsùlùmí ni kí ló sọ dahoro. Allahu Akbar. Iraki ìlú mùsùlùmí ni kí ló fọ́ bẹ́ẹ̀. Súríà ìlú mùsùlùmí ni kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost. Subhanallah. Libya kí ló sọ dahoro ṣé bẹ́ẹ̀ tó ẹ sọ ìlú bí tí mùsùlùmí pọ̀ jù sí tí bẹ́ẹ̀ tó lálàáfíà ta ló fà á. Mulkan Jababir Mulkan Jabariyatan Mulkan Jabariyatan Mulkan Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan ta ló gbé e lọ àwa mùsùlùmí ni lọ́wọ́ alọ́mọ. àwọn ọba tó wà ní ìgbìmọ̀ kan náà mo mọ̀ pé tí àyè bá gba àwọn eléyìí táyè bá gba àwọn àyè á tún gba àwọn eléyìí náà àbá bọ́ sínú pẹ̀rú fáínálì ẹ jẹ́ ká sáré lọ wo ti àwọn apá kejì òun náà ti sọ́nà ó ní káwọn mùsùlùmí káwọn mùsùlùmí ká gbé òfin tiwálẹ̀ káwọn eléégún àwọn ní Ògún tàbí nǹkan kan ló pé káwọn náà lọ gbé tiwọn sílẹ̀ àwọn kábíyèsí ìta tó fẹ́ gbé wá yìí náà àwọn náà á gbé tiwọn sílẹ̀ eṣinṣin orí títì gan á gbé tiẹ̀ sílẹ̀ ìlú awájí jàrú nílùú òyìnbó táwa wà tó rójú tó ráyè bó lọ́n ti ráyè yẹn ṣebí ṣe rere ìjọmọ ẹ̀dá ló ń lé kiri báwo ni generation tó ń bọ̀ báwo ló máa ṣe là tó máa làlùyọ òun ló ń lé kiri ẹ wo nǹkan táwọn ti wá ń lé kiri ẹ wo àwọn kábíyèsí aládé àwọn aládé lúwà àwọn tó yẹ káwọn Oyèdépò kan wá forí wá máa balẹ̀ fún ẹ wá wo nǹkan tí tán ti jùúlẹ̀ fún wọn wọ́n ti jùúlẹ̀ wọn òun làwọn yìí ń gbẹ́jọ́ oníkálukú dẹ̀ ń gbàdúrà nínú ilé ẹ̀ nísìn ẹ̀yin wá sọ wípé ọba ní kinní kan àwọn eléyìí náà táyè bá ti gbà wọn àwọn náà láwọn fẹ́ ṣe òfin títí wọn ẹ máa bá wa kalẹ̀ sáré jẹ́ lọ́wọ́ wa lọ́wọ́ wa ó yá ń bẹ̀. Jésù kò sẹ́ni tó lè láyé àwọn ọba gẹ́gẹ́ tó ní Jésù ní ọba tó tóbi ọba ní o ọba ní Jésù kò sẹ́ni tó lè láyé àwọn ọba gẹ́gẹ́ tó ní Jésù ní ọba tó tóbi. Ó lágbára láti rọ̀bà yé lóye, ó sì tún lè fi já. Kìnìún ẹ̀yà Júdà ti dé o, ẹ ṣe kábíyèsí fún. Ó lágbára láti rọ̀bà yé lóye, ó sì tún lè fi já. Kìnìún ẹ̀yà Júdà ti dé o, ẹ ṣe kábíyèsí fún. Jésù ló lájíǹde ṣògo pátápátá ọ̀yá wọlé lọ́ní ọba ló fọ́kù tó lágbára rẹ̀ Jésù ló lágbára ọba ní o ọba ní Jésù ó sẹ́ni tó lè lábẹ́ àwọn ọba kẹ́kẹ́ tí Jésù ní.
ayé. Gbogbo ìdílé Jésè kìnìún ẹ̀yà Júdà Elédùmarè ní ọba tó lọ kẹ́rin kése. Àìkú àìsá àìdìbàjẹ́ Ọlọ́run tí ò ṣe é dá dúró ọba tí ò ṣe é bi léèrè. Ìwọ gangan ni kábíyèsí ìwọ gangan lọ́ba àwa ọba nínú ayé orúkọ rẹ là ń yálò. Àwa ènìyàn nínú ayé a máa jọ ẹlẹ́bùrú kẹ́ tó bá gbọ́májú ilé bàbá talẹ́lẹ́ mú ọ bàbá tọ́lá lè bí ọ léèrè. Ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní ọba tó ta sẹ́mọ̀ bí ẹni ta sọ àdìtú ni ọ́ Ọlọ́run bàbá wa iná ògbó Adéjàre Adébóyè. Ọba ni o. Fídíò tá a wò yẹn ó gùn jù bẹ́ẹ̀ lọ bọ̀ mo fẹ́ kó kí ètò yìí kó pọ̀ jù. Ẹ rí pé àwọn ọba wa lọ́n tó wá ọ̀n rí àwọn ọmọ nílùú mọ́ láti ṣe cultural dancing. Àwọn ọba wa náà tún ṣe cultural dancing fún wa ń sìn. Ṣẹlẹ̀ ya dájí ṣẹlẹ̀ ya mọ́mì ẹ wo bọ́n ṣe ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin rí Charles kó máa para jìràjì báyìí lórí stage ẹ rí Charles bẹ́ẹ̀? Ṣé rí Charles kó gbé tàbí àwọn kan náà kó wa lẹ́rú àwọn kan náà gbé ẹ̀sìn wa? Ìgbà táwọn ò jẹ́ fún Jésù ṣèlú wọn ò dáa? Ìgbà tó ń ṣẹ̀sìn wọn nínú ilé wọn ṣèlú wọn ò dáa? Irú gbogbo àwọn kábíyèsí tá bá rí 80 nínú wọn tó ń dá owó tó ń bẹ̀rẹ̀ látòrí ìlú tèmi for example ni mo sọ kó jẹ́ pọ́ba náà lèmi náà wọ́n bẹ̀rẹ̀ látòrí ìlú mi oníkàlùkù dá 5 million wọ́n ní òkè a fẹ́ fi lọ tún gbogbo school Ogun State a fẹ́ fi lọ ṣe nǹkan tó bá ṣe é ṣe ń bẹ̀ àtúndá 5 million àtún lọ sí ìlú Ìkẹ́nnẹ́ àtúnṣe bẹ́ẹ̀ kan jẹ́ 40 ṣé òun nílé nǹkan tó fẹ́ máa ṣe ẹ wo cultural dance táwọn ọba ń ṣe látọjọ́ táwọn bàbá tó bí wọn tán mú wọn wọnú ẹ̀sìn yẹn tán ti ń ṣe kí ló dá olówó kan láàrin òtòṣì 100 ẹ jẹ́ ká wake up bèbí ti ṣẹ́jú wọ́n ń lọ́gun kò sóúnjẹ kò sómi kò káwọn ṣáà máa lo mọ́tò bẹ̀ǹkù kán dẹ̀ máa jó cultural dance ọba ló tún jó ọba tó yẹ kó wà lórí ìjókòó káwọn obìnrin àwọn ọmọdé àgbàlagbà kán máa jó kán máa ṣo nígbà yẹn kán máa ju ìlẹ̀kẹ̀ fún wọn báyìí wọ́n ní ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́wọ́ bá ń jó ẹ bá mi parí ẹ̀ lé ẹ wo àwọn ilé wọ́n bọ́ síta short. Wẹ́ mo kí wa lẹ́ẹ̀kan sí pakú bójú ọjọ́ ṣe rí ẹ̀yin ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àti àbúrò mi ojú wo lẹ fi wò ẹ bá mi dá kọ́mẹ̀ntì sílẹ̀ ẹ bá mi tẹ like ẹ má ṣàlàyé tẹ like kó tó di pé ẹ máa lọ èmi ọmọ yín olólùfẹ́ yín ayé ọpẹ́ yọ ṣíyọ lọ́dọ̀ tí náà lágbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ àwọn ayé fún wa a kú ọdún a kú ìyèdún a tún kò palẹ̀ mọ́ ọdún ńlá náà ọdún ayabo fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run a ní tójúlẹ̀ mọ́lẹ̀ mi ò ní ṣìwí ẹ̀yin náà ní ṣìwí gbọ́ àkóbá àtàbá ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò mà ní jẹ́ ti tèmi àti yín oore tá a máa ṣe tá a máa kó ọwọ́ sẹ́yìn káńtà kò ní wọlé tọ̀ wá wa òbó ń lọ níwájú gan àwa gan ò ní bá mú kí wá lẹ́ẹ̀kan sí o wípé àkóbójú ọjọ́ ṣe rí ẹ kú gbogbo ìgbà God bless you one love bye for now. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.